Màmá ẹ̀ ló kọ́ níṣẹ́ owó. Ilé àbàjá tàbí náírà lójoojúmọ́. Ọjọ́ ìyẹn ojú tàrà àdúgbò. À ń gbáriwo lójoojúmọ́. Ọjọ́ ìyẹn ojú tàrà àdúgbò. Ìyàwó alára gbígbóná. Ìyàwó adáwẹ́rẹ́. Alára gbígbóná. Ìyàwó adáwẹ́rẹ́. Tàbí olóhùn dábọ̀. Olóhùn bàkejì. Ìyàwó tó hùn dábọ̀. Olóhùn bàkejì. Kí ló dé máa dé? Olóhùn nígbà ẹgbẹ́rẹ́. Kí ló dé máa dé? Olóhùn nígbà ẹgbẹ́rẹ́. Èmi ò ní lè gbà. Jáde bí ìpàdé mi. Mo lé mi ò ní lè gbà o. Jáde bí. From classic hits to today's sounds. Check it. I'm on the lifestyle course, but now you don't know. On it on my day, then no fit touch my energy. Fly FM 104.9 keeps it playing. The time is 6 o'clock. For news, information, and enlightenment, Fly 104.9 FM has got you covered. This hour's news starts now. Good evening. Here is the Sunset News on Fly 104.9 FM, Iroyin Ekiti. I am Moronke Femi Agbaji. President Bola Tinubu has vowed to ensure the rescue of students and teachers abducted during a violent attack on schools in Orire local government area of Oyo State, where armed bandits struck multiple schools, communities and killed 2 persons. The attack occurred on Friday, May 16, 2026. The incident has heightened concerns over school safety in rural areas, with authorities now intensifying efforts to track the perpetrators and secure the release of the abducted victims. The Economic and Financial Crimes Commission, EFCC, has arrested former Minister of Power, Saleh Maman, who was recently convicted and sentenced by the Federal High Court in Abuja for financial misappropriation. EFCC Chairman Ola Olukoyede said Maman was arrested in Kaduna in the early hours of today. Alongside that, the property where the former minister was apprehended is also under investigation as part of the Commission's ongoing inquiries. The Academic Staff Union of Universities, ASU, has accused the federal government of failing to fully implement the 2025 agreement just 5 months after both parties signed a deal aimed at restoring stability in Nigerian universities. The ASU Abuja zone said, contrary to claims by Education Minister Tunji Alausa, lecturers are still facing unpaid entitlements, salary shortfalls, pension issues and irregular welfare payments across federal and state universities. Speaking in Nasarawa State, the zonal coordinator Adamu Al-Abdullahi warned that the government's failure to fully implement the agreement could trigger a fresh industrial strike, accusing authorities of abandoning the agreed
implementation framework. An aspirant for the Bauchi South Senatorial District under the seat of All Progressives Congress APC, Abdulmumi Kundak, has alleged that no valid primary education was conducted in the district for the exercise scheduled on Monday. Speaking to journalists in Bauchi State, Kundak called on the party's national leadership to investigate what he described as irregularities, insisting that there were no evidence of any primary taking place across the senatorial district. He further alleged that the process was hijacked by some individuals within the party and urged the leadership of the APC to probe the exercise and clarify what actually transpired. On foreign scene, Iranian authorities have organized mass public wedding ceremonies in Tehran for hundreds of couples who enrolled in a state-backed program, expressing their willingness to sacrifice their lives in the war involving the United States and Israel. The ceremonies, held in several major squares across the capital, were aimed at boosting public morale amid ongoing tension despite a fragile ceasefire. According to reports, some couples arrived at the venues in military vehicles and were married during ceremonies led by clerics. A total of 48 teams will compete in the qualifiers across 12 groups, with 24 nations advancing to the finals to be hosted by Kenya, Tanzania, and Uganda from June 19 to July 17, 2027. That was the Sunset News on Fly 104.9 FM, Iroyin Ekiti, as edited and presented by Moronke Femi Agbaji. If you have any information about events or happenings around your area, you can reach us via our Facebook page at Fly 104.9 FM or send us an email at fly104.9@gmail.com. Good evening and thanks for listening. Fly FM 104.9 Omile títí ó já lólóló ẹ̀rìn jíyan Èkìtì ṣáláwá ẹ má gbé kúrò níbẹ̀ ẹ máa gbọ́. Fly FM 104.9 Omile títí ó já lólóló ẹ̀rìn jíyan Èkìtì ṣáláwá ẹ má gbé kúrò níbẹ̀ ẹ máa gbọ́. Mommy and daddy, brothers and sisters, lọ́mọdé pẹ̀lágbà gbogbo wa. Ìkànnì yìí ó is for everybody. Kájọ ṣùgbọ́n ẹ̀ kájọ gbé lárugẹ. FM 104.9 Omile títí ó já lọ́lọ́. Ṣé ń gbọ́ bó ṣe ń dún? Ṣé ń gbọ́ bó ṣe ń sẹ́? Ti ṣàlàwà kúrò níbẹ̀ ẹ máa gbọ́. Délé dá FM 104.9 Omile títí ó já lọ́lọ́. Ẹ̀rìn jíyan Èkìtì ṣáláwá ẹ má gbé kúrò níbẹ̀ ẹ máa gbọ́. Fún òyìn tí kò lè jàmbá kan tó fi òkodoro ọ̀rọ̀ ṣẹ̀ṣọ́ láti ìkànnì Fly 104.9 FM Iroyin Èkìtì. Ẹ kú ọjọ́rọ̀, àsìkò iṣẹ́ látàárọ̀, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Ìròyìn ọjọ́rọ̀ ni ó máa dé sí etí ìgbọ̀nyẹn láti lè ṣe Fly 104.9 FM nílùú Iroyin Èkìtì. Deborah Ayinla Kókórin lóníròyìn yìí, ẹ tẹ́tí sáwọn ìròyìn náà. Ààrẹ Bọ́lá Tinubu ti ṣèlérí láti dóòlà àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé lásìkò àkọlù kan tó wáyé láwọn ilé ẹ̀kọ́ níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́, níbi táwọn agbébọn ti ya wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ láwọn agbègbè tí wọ́n sì dẹ́mi èèyàn méjì légbodò.
àkọlù ń wáyé lọ́jọ́ ẹtì ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2026 nígbà táwọn ọkùnrin tó dì hámọ́ra yàbọ̀ àwọn ilé ẹ̀kọ́ mẹ́ta tí wọ́n sì jí àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n tó ọgbọ̀n gbé lọ. ìṣẹ̀lẹ̀ náà ti fa ìfòòró ọkàn lórí ààbò láwọn ìgbèríko tí àwọn aláṣẹ sì ń ṣiṣẹ́ takuntakun láti rí i pé ọwọ́ tẹ àwọn tó ṣiṣẹ́ láabi náà àti wípé láti rí i dájú pé wọ́n gba ìdáǹdè àwọn tí wọ́n jí gbé ọ̀hún. ọwọ́ àjọ tó ń jà fún gbígbógun ti ìwà àbàjẹ́ lórílẹ̀‐èdè yìí EFCC ti tẹ mínísítà létò ohun àmúṣagbára tẹ́lẹ̀ rí Salem Mamman ẹni tílé-ẹjọ́ gíga ti ìlú Àbújá dájọ́ ẹ̀wọ̀n fún láìpẹ́ yìí fún ṣíṣe owó mọ̀kùmọ̀kù. alága fájọ EFCC Ọlá Olúkóyèdé sọ pé ìlú Kaduna lọ́wọ́ ti tẹ Mamman láàárọ̀ kùtùkùtù òní àtàwọn méjì míì tí wọ́n sọ pé ó ń dáàbò bò. Olúkóyèdé ṣàfikún rẹ̀ pé inú ilé tí ọwọ́ ti tẹ mínísítà tẹ́lẹ̀ rí ọ̀hún wà lábẹ́ ìwádìí gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ ìwádìí àjọ ọ̀hún tó ń lọ lọ́wọ́lọ́wọ́. ẹgbẹ́ ASUU ti fẹ̀sùn kan ìjọba àpapọ̀ fún ìjákulẹ̀ tó ní láti fi sójúṣe àdéhùn tó ṣe pẹ̀lú ẹgbẹ́ ọ̀hún lọ́dún 2025. ó kù díẹ̀ kó pé oṣù márùn-ún lẹ́yìn ìgbà táwọn méjèèjì ti jọ ṣàdéhùn láti ṣàfilọ́lẹ̀ àwọn fásitì tó jẹ́ ti gbogbogbò. nígbà tó ń sọ̀rọ̀ lásìkò ìpàdé àwọn oníròyìn alákòóso ẹgbẹ́ ASUU ẹ̀ka ti ìlú Àbújá Adamu Al-Abdullahi sọ pé olùdíje dupò kan látẹkùn ìdìbò gúúsù Bauchi lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress Abdulmumin Kundak ti sọ pé kò sí ìdìbò abẹ́lé tó mọ́yán lórí kan tí wọ́n ṣe lẹ́kùn kò sí ẹ̀rí kankan pé ètò ìdìbò abẹ́nú kankan wáyé káàkiri ẹkùn ìdìbò náà. bákan náà ló tún tẹ̀síwájú nínú ìfẹ̀sùnkàn rẹ̀ pé àwọn kan láàrin ẹgbẹ́ ọ̀hún já ìgbésẹ̀ náà gbà. ó wá rọ àwọn olórí nínú ẹgbẹ́ òṣèlú náà láti gbígbésẹ̀ ìwádìí dìde kí wọ́n sì ṣàfihàn ohun tó ṣẹlẹ̀ gan-an. ìròyìn láti orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè. àwọn aláṣẹ láti orílẹ̀-èdè Iran ti ṣàgbékalẹ̀ ayẹyẹ ìgbéyàwó fáwọn èèyàn púpọ̀ ní Tehran fọ́gọ́rọ̀ọ̀rún àwọn tọkọtaya tó forúkọ láti fẹ̀mí wọn lélẹ̀ fún ogun tí orílẹ̀-èdè Amẹ́ríkà àti Israel ń kópa nínú rẹ̀. àwọn ayẹyẹ ọ̀hún tó wáyé láwọn oríkò tó ṣe gbòógì káàkiri olúùlú náà ni wọ́n ṣe láti mú kí ìwà rere lè máa gòkè sí láàrin àwọn aráàlú nínú rògbòdìyàn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ìdáwọ́ dúró ogun tó lẹ́gẹ́ tó ń lọ ní báyìí. gẹ́gẹ́ bí àwọn ìròyìn ṣe sọ àwọn tọkọtaya kan la gbọ́ pé wọ́n gbé ọkọ̀ ológun dé gbọ̀ngàn ayẹyẹ ọ̀hún tí wọ́n sì sún wọ́n pọ̀ níbi ṣíṣe tí àwọn olórí ẹ̀sìn tí wọ́n darí rẹ̀. lábala eré ìdárayá ẹgbẹ́ àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti yàn sínú agbọ̀n lé fún tìdíje ìkúnjú òṣùwọ̀n ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tọdún 2027 níbi tí wọn yóò ti máa kojú Madagascar. yíyàn ọ̀hún wáyé ní Cairo, Egypt pẹ̀lú balógun fúnkọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tẹ́lẹ̀ rí William Troost Ekong ẹni tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn olùrànlọ́wọ́ lásìkò ayẹyẹ náà. àpapọ̀ àwọn ikọ̀ tó jẹ́ méjìdínláàádọ́ta yóò kópa níbi ìkúnjú òṣùwọ̀n káàkiri àwọn ẹgbẹ́ 12 pẹ̀lú àwọn orílẹ̀-èdè 24 tí yóò máa tẹ̀síwájú sí ìpele ìparí tí Kenya, Tanzania àti Uganda